enumọ ikosun akọjọ ni àkó ìkàlẹ̀ ìkàwọ̀ láǹgbé ń wùdú yẹyẹ gẹ́gẹ́ bá ti ń bá ètò àwa ẹ̀ ẹ̀kọ́ tèmi ní àpò my school ọmọ kéde ikọ̀ yín. wọ́n pè ní mérò láwọn láyé mi. gẹ́gẹ́ tó kú àwọn àjàlá wọ́n bẹ́ẹ̀ nìkan lájà kan ní òkú à kéèpé wọn bọ́ ayé àwọn kó dé ìnìmọ̀ró wọn fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ àti ń bètò wá gbo ìmọ̀ ẹ̀ nǹkan gbẹ́ ìbẹ̀yìn fún ọ̀nà kó mú ọ̀kan láàyè ìmọ̀ kan. Sọ̀tàn sísè ìbẹ̀rẹ̀ àkọ́kọ́ ẹ̀kọ́ tó ká lóun kì í máa ń gbà yàtọ̀ sí làǹgbà tó ká lóun kì í làǹgbà ní làǹgbà yìí kàwé. làǹgbà. Itcha. Làǹgbà yà fọ. Làǹgbà wọ́n pè é so ní ìgbẹ́ tí ẹnu ọkùnrin ní inú wà ń wá kẹrẹ ìgbẹ́ tara fò kẹrẹ inú wà ń wá kẹrẹ ló ń làǹgbà náà pè ìgbẹ́ yẹn lédè Itcha. Bẹ́ẹ̀ kejì pé gbọ́ ìbò dé ni pé ń gé go tún fún creativity ìgbàlè lédè Itcha. Àti fún kí máa fò ìbò a máa fò èyí èmi kò tó máa lò pé fún ẹ̀ka ẹ̀ka kò dáa fọwọ́ padà ó di kéènì creativity lédè Itcha. Èmi máa ní dá sílẹ̀ ká dá nǹkan. Creativity ọfà àjọ creativity báńkò ní nǹkan ilẹ̀ creativity bon ẹni mú ẹ kọ́kọ́ sí ìsàlẹ̀ akadé ẹ̀ ló nú bẹ́ẹ̀ wà ní kákíyàn bẹ́ẹ̀ kẹta níbi sáà ń pè ní wọ́ lédè Itcha. Wọ́. Ìwọ́. Wọ́. Wàá pè ní wọ́. Bí fún èmi mọ̀ ọ́ sì gbà rẹ̀ ní àlòkù. Bí bẹ́ẹ̀ sì máa ṣàlàyé ìgbà bóyè ń gbà ẹ̀ ní ìwò máa ń bẹ̀ mọ́ ẹ̀. Bí à ń sọ ẹ̀zàfẹ́ jẹ́ wọ́n jẹ́ kí kòkòrò bí wọ́n sọ àbìtì wọn nínú mìíràn. Bí ọ̀sà tí yé mẹ́fọ́ ẹ̀ ó di máa ń fún láàmì ó di nwọ́ ní bí ewu ń jẹ ìdíjẹ ewu ọ̀nà pè ní wọ́ lédè Itcha. Ẹ̀kẹ́rin nge fọ gbólóhùn mẹ okùnrin ká kó gbẹ jáde lójú ẹ bẹ́ẹ̀ ká fọ̀fọ̀ ojú sí ojú nga kó fọ̀ ní ojú kòkòrò àpàdé okùnrin gbé ara ẹ̀hùn gbólóhùn mi ló ká kó gbẹ jáde ní ọjà mọ́ ojú ká gbé àpàdé ní ojú kòkòrò sí bẹ́ẹ̀ kó wáyé. Ká lè fọ̀ ní ojú rere. Ojú rere. Ká lè fọ̀ ní ojú bàdí. Ojú bàdí. Ọ̀rọ̀ ẹjú wò mí. Ọ̀rọ̀ ẹjú wò mí. Fájú. Àwọn fẹjú. Èmi lè fọ̀. Mẹ́wù. Ọbọ̀ ọ̀kan. Láti fọ̀ wo ní ọ̀n pajú. Pajú dé. Ok. Ìbá. Ìbẹ̀rẹ̀ kẹ́wú. Ìbá ń parí òwe. Bẹ́ẹ̀ ò rí bàfó. Ìparí òwe. Bẹ́ẹ̀ ò rí bàfó. Bàfó yọ̀ká.
Pô ibà pò yọ̀ọ̀ká. Gbé mọ́ sí lẹ́nu bí bó ibà fún bó ibà fún lọ jẹ́ òwe bó ibà fún bó ibà màmá mọ́ ọ́nà bó ibà fún ìyá àdé. bó ibà fún ìyá àdé bó ibà fún ìyá àdé Ó ní ìbẹ̀rẹ̀ kẹfà egbò ọ̀pá yẹ inú ìtẹ́jú mẹ́rú nkéde ìwòye ìwọ̀n gbé mọ̀wé kan nké gbà mí inú ìtẹ́jú mẹ́rú ìwòye ìsàbọ̀n nkéde wa gbé ń dé mọ̀ẹ́mọ̀ ẹgbẹ́ mi ìtẹ́yìn kan pọ̀ láì wá. máa fọ́ Ó ní nká pé ọ̀yá. àkóónì máa fún kádàbọ̀bà Ìgbìmọ̀ fún kádàbọ̀bà. òkú kan fa pamọ́ fún mi nǹkan bọ́ ẹ̀ Kó fa pamọ́ fún níbo ni kò sí ẹ̀ à ń kọ́ nífẹ̀ ló ń mu òkú à ń kọ́ níbẹ̀. òun dùkọ̀ ó gbẹ́dù Ó ń gbòkú dúkù. pé ká kọ́ léyè pàápàá àgbà ń kọ́ fún ẹ àwọn ìpìlẹ̀ ní káwá jẹ sáà kó ká lọ́jọ́ lọ. Àtẹ̀rọ àjẹsánu lọ́jọ́ lọ. Owó kí ọ̀nà sílẹ̀ fún ọkọ̀ ní. Akinin ciyaye. ajá ọlọ́fùfù ní tán àìlọ́kà Ajá ọlọ́ọ̀fù ń tọ́ ààrẹ lọ́kà. Ènìmọ̀ orí wa ń jà. Kọ́kún gba ní èdè fún kápọ̀ ní ìwé kò sílẹ̀. Ọmọ ọjà méjì. ọkọ̀ yóò wà tọ̀dá láti ìlú. Òwe yẹn láwọn yóò. Ọkọ̀ yóò mú àtẹ̀lẹ́ láti gan. Ìfowó. Ọgbọ̀n tẹ́lẹ̀ kan. Wọ́n ní kọ̀ ìkó ìwà náà kì í náà kọ̀. Àgbọn kan pé wà nù pé náà kọ̀. Aya búburú kan pa ni, àmì búburú ní pa ni. Èyí gbọ́ sí ẹ̀rọ aya wọ́n bọ aya burúkú kan pa náà kúkú nípa náà náà. Ńlá kan gà tó. Ńlá kan ga tó lóko. Kú ajá kò ń gbó pẹ̀lú kú ké gbogbo jẹun ẹni mo ó gbó ká sùn ẹ́ nínú. Àwọn fá ìwọlé yìí ó léwu. Agono. Èdè Ègúnjẹ́ pé ẹ̀ka àrùn wa. Ẹni èjì ẹ̀ta ẹ̀wù ẹ̀fà èjì ẹ̀jọ
ẹ̀sán ẹ̀yà èmi èjì ẹ̀ta ẹ̀wú ẹ̀fà ojúgọ́gbọ́ wa lóní ọyí ìbẹ̀yìn ìtẹ̀yọ̀hún jẹ́ ní mẹ́ẹ̀ẹ́dínlógún ẹni gẹ́jẹ́ ọ̀nà èkejì náà bá ti ń ṣe wa ẹ̀ ó di gébà lọ bẹ́ẹ̀ nìkan bí kọ́ba mọ́nà béèrè ìkókò ìnumẹ̀rọ yìí wà lábẹ́ ìbìbìrì ẹsẹ̀ 51-47-66-94 ire ó dìgbà. olówó láyé mọ mú jákèsí kan yìí ẹkú orí èjì kàkó fọ ibà.